Let us pray. Ẹ jẹ́ kí a gbàdúrà. Father, this is another Bible study, and we're going to your word. Speak to us in Jesus' name. Bàbá, a tún lọ sínú Bíbélì mìíràn. A bẹ̀bẹ̀ bí kẹ́ jọ̀wọ́ nínú ẹ̀kọ́ tí a ń lọ kẹ́ bá wa sọ̀rọ̀ ní orúkọ Jésù.
But before we go into the details of the Bible study, we want to cry unto you. Kó tó di pé a lọ sínú àkọ́jinlẹ̀ nínú ẹ̀kọ́ náà, a fẹ́ kẹ́ jọ̀wọ́ kẹ́ bá wa sọ̀rọ̀. And as we cry unto you, Father, we pray that you hear us in Jesus' name. Bí a ó sì ti kégbe sókè sí yín, a fẹ́ kẹ́ jọ̀wọ́ kẹ́ gbọ́ tiwa ní orúkọ Jésù. In Jesus' name we pray. Ní orúkọ Jésù Kristi la gba àdúrà. Saul was in distress. Sọ́ọ̀lù ara rẹ̀ kò lélẹ̀. He was confused. Ìpòrúru ọkàn dé bá a. He needed God's help. Ó sì nílò ìrànlọ́wọ́ Ọlọ́run. Are you in distress? Ṣé ìwọ náà a wà nínú àìlèbalẹ̀ ọkàn? Are you disturbed? Tàbí à ń yọ ọkàn rẹ̀ náà lẹ́nu? Are stubborn circumstances surround your life? Tàbí àwọn ìmóoru ọjọ́ wọ̀nyí ó yí ayé rẹ̀ káàkiri? I pray that every stone in your life disturbing you from achieving your goals shall be rolled away in Jesus' name. Mo gbà á ládùúrà yìí pé gbogbo òkúta ìdìgbòlù èyí tẹ́ pé ó ń yọ ọ́ lẹ́nu tó ń di ọ lọ́nà gẹ́gẹ́ bí ìdíwọ́ gbogbo rẹ̀ pátápátá la máa yí kúrò ní orúkọ Jésù. In John 11, Nínú ìwé Jòhánù orí ìkọkànlá. in John 11, Jòhánù orí ìkọkànlá. verse 41, Ẹsẹ̀ ìkọkànléníogójì. in John 11, verse 41, Nínú ìwé Jòhánù orí ìkọkànlá ẹsẹ̀ ìkọkànléníogójì. then they took away the stone from the place where the dead was laid. And Jesus lifted up his eyes and said, Father, I thank thee that thou hast heard me. Nígbà náà ni wọ́n gbé òkúta náà kúrò níbi tí a tẹ́ ẹ sí. Jésù sì gbé ojú rẹ̀ sókè, ó sì wí pé, Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí tí ìwọ ń gbọ́ tèmi. Verse 42 says, Ẹsẹ̀ kejìléníogójì. verse 42 says, Ẹsẹ̀ kejìléníogójì ó sọ and wípé, I knew that thou hearest me always, but because of the people which stand by, I said it, that they may believe that thou hast sent me. Èmi sì ti mọ̀ pé ìwọ gbọ́ ti èmi nígbà gbogbo, ṣùgbọ́n nítorí ìjọ ènìyàn tí ó dúró yìí ni mo ṣe wí ó rán mi. We discovered that Lazarus was already buried, A ṣàkíyèsí rẹ̀ pé Lásárù ó ti kú. and the stone was rolled over him. A sì yí òkúta ńlá kan sí ojú ọ̀nà But rẹ̀. Jesus said, roll away the stone. Ṣùgbọ́n Jésù sọ wípé ẹ yí òkúta náà kúrò. Every evil stone rolled into your achievement today shall be removed in the name of Jesus. Mo gbàdúrà pé gbogbo òkúta tí a ti yí gẹ́gẹ́ bí òkúta ìdáàbò sójú ọ̀nà àṣeyọrí rẹ̀, a yí gbogbo rẹ̀ kúrò ní orúkọ Jésù. Have you prayed? Ṣé ìwọ ti gbàdúrà bí? Have you fasted? Tàbí ìwọ ti gbàwẹ̀ bí? Have you even encouraged yourself in the Lord? Tàbí ìwọ náà ti gbára rẹ níyànjú nínú Ọlọ́run? And it seems there is no change. Ṣùgbọ́n ó dàbẹ́ ni pé ìyàtọ̀ kankan kò sí. Then you will pray this prayer along with me. Báyìí ó wàá gba àdúrà yìí pẹ̀lú papọ̀ pẹ̀lú mi. And you will pray it with all faith and power. Ó sì gbà dáadáa pẹ̀lú ìgbàgbọ́ àti agbára. Every satanic broadcasting station, Gbogbo àwọn ilé-iṣẹ́ ìgbóròyìn sáfẹ́fẹ́ tó jẹ́ every Sàtánì. satanic broadcasting station, Gbogbo ilé-iṣẹ́ ìgbóròyìn sí afẹ́fẹ́ tó ṣe ti Sàtánì. factions against me Èyí tí a ti ṣe tàbí tí a ti gbé kalẹ̀ sí mi and my problems àti àwọn wàhálà mi. be burnt to ashes in the name of Jesus. Ẹ máa di jíjóde eérú ní orúkọ Jésù. All of friendly friends of my life, Gbogbo àwọn ọ̀rẹ́ bí ọ̀tá. I command them to receive both physical and spiritual obituaries in Jesus' name. Mo gbà á ládùúrà pé nípa tara àti nípa ti ẹ̀mí kí a di kíkú báyìí ní orúkọ Jésù. O Lord, Olúwa, avenge me of my enemies speedily in Jesus' name. gbẹ̀san mi lára ọ̀tá mi ní kíákíá ní orúkọ Jésù. My enemies, Ẹ̀yin ọ̀tá mi, receive the arrows of complete disarrangement in Jesus' name. gbogbo ẹ̀yin ọ̀tá mi, ẹ gba ọfà èyí jẹ́ pé afọyín káká afọyín tútú láti mú ìpòrúru wọ agbo yín ní orúkọ Jésù. By the authority of Jesus, Pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run Jésù Kristi. I bind every strong power troubling my life in Jesus' name. Mo mú gbogbo agbára dìmọ́ọ̀nì nì tí ń yọ mí lẹ́nu gbogbo agbára bẹ́ẹ̀ mo dè wọ́n ní ìgbèkùn ní orúkọ Jésù. You power, Ìwọ agbára, you power, ìwọ agbára standing
and showing yourself as wicked people in my life. Ìwọ agbára tí ò ń dó sójú ọ̀nà mi tó sì ń fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ ní orúkọ Jésù. Dry up in Jesus' name. Máa bẹ́ dànù ní orúkọ Jésù. And so, Father Lord, as we continue and go into this Bible study, Bí a ṣe ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ Bíbélì, ẹ kọ́ wa ní orúkọ Jésù. let your name be praised and glorified in our lives. Jẹ́ kí orúkọ rẹ kó di gbígbéga kí ó sì dá yínyìn lógo lórí ayé wa. May we never be hearers but doers of the word from time to time in Jesus' name. Àní jẹ́ olùgbọ́ nìkan ṣùgbọ́n a ó jẹ́ olùṣe ọ̀rọ̀ rẹ nígbà gbogbo lórúkọ Jésù. Let your name be glorified forever in our lives in Jesus' name. Jẹ́ kí orúkọ rẹ nìkan kó di yínyìn lógo lórí ayé wa ní orúkọ Jésù. Every hearer and listener today, roll away every big stones of difficulties troubling their lives in Jesus' name. Mo gba àdúrà pé nínú ayé àwọn olùwòran tàbí àwọn tí ń bọ̀ wá gbogbo òkúta nínú ayé wọn ẹ yí gbogbo òkúta náà kúrò ní orúkọ Jésù. In Jesus' name we pray. Ní orúkọ láti Jésù láti gba àdúrà. We are still on study 128 A ṣì wà nínú ẹ̀kọ́ ìkejì-dín-ní-àádóje in 1 Samuel. nínú ìkíni Sámúẹ́lì. And we are continuing the rest today. A sì ń tẹ̀síwájú láti parí eléyìí tó kù lónìí yìí. We discovered in the last one we said when war arose between the Philistines and Israel. Nínú ẹ̀kọ́ eléyìí tí a kọ́ sẹ́yìn tó sọ nípa yìí pé nígbà tí ogun bẹ́ sílẹ̀ láàrin Ísírẹ́lì àti ìlú Fílístínì. Achish requested David to follow him to the war. Akiṣi bẹ Dáfídì ní ìrànlọ́wọ́ láti tẹ̀lé òun lọ sí ojú ogun. But we discover by the time David was at Ziklag, he will kill all the Philistines and will come to Achish that he had gone to the south Judah to kill. Nígbà tí Dáfídì sì wà ní Síglágì, nígbà tó bá ti jáde lọ láti lọ pa àwọn ará Fílístínì tí wà ní àyíká Síglágì, yóò padà wá láti sọ fún Akiṣi pé àwọn ará Júdà ló ń lọ bá jagun. So Achish believed him. Nítorí náà, Akiṣi gbà á gbọ́. And he said he should follow him, he will be his bodyguard. Ó sì sọ ọ́ síwájú wípé òun yóò fẹ́ kí ó tẹ̀lé òun kí ó sì jẹ́ olórí àwọn ẹ̀ṣọ́ òun. He told him, Ó sọ fún un. and David told him, you know I will follow you, you know I can do anything. Dáfídì sì dá lóhùn pé ó mọ̀ pé èmi náà yóò tẹ̀lé ọ, èmi lè ṣe ohun púpọ̀. This made Achish to be very happy. Èyí wá mú kí inú Akiṣi kí inú rẹ̀ kó dùn púpọ̀. And then, as a result of that, he decided to promote him to be his bodyguard. Lórí èyí, Akiṣi wá ṣe ìpinnu láti wá gbé e ga láti jẹ́ olórí àwọn ẹ̀ṣọ́ ẹgbẹ́ ogun ọmọ rẹ̀. And also to use this as a reward even for David. Àti pàápàá láti lo èyí gẹ́gẹ́ bí ọ̀nà láti ṣe ọ̀nà ìgbéga fún Dáfídì. So, David, as a result of this, was confused. Dáfídì látàrí èyí ọkàn rẹ̀ dàrú. Now, will he follow Achish to destroy his own people? Ní kòríta yìí, ṣé ó máa tẹ̀lé Akiṣi kí ó bá lè pa àwọn ènìyàn rẹ̀ run níbí? Will he obey what God has written about him that he will be king over Judah? Tàbí ó máa ṣe ìgbọ́ràn sí ohun tí Ọlọ́run sọ pé yóò jẹ́ ọba lórí àwọn ará rẹ̀ Júdà? When we are with God, we need to be very honest with God. Nígbà tí a bá ń ṣe ohunkóhun papọ̀ pẹ̀lú Ọlọ́run, a láti jẹ́ olóòótọ́ sí Ọlọ́run. Let us avoid carnality. Ẹ jẹ́ kí a yẹra fún ohun tí a ń pè ní iṣẹ́ ara. And let our yes be yes and our no be no. Kí a sì jẹ́ kí bẹ́ẹ̀ ni wa kó jẹ́ bẹ́ẹ̀ ni wa, kí bẹ́ẹ̀ kọ́ wa kó sì dúró bẹ́ẹ̀. And we cannot be telling lies to please God. A kò sì lè máa pa irọ́ láti lè bá Ọlọ́run rìn. And so therefore, as a result of this, Nítorí náà, látàrí èyí, God is teaching us to be on the Lord's side. Ọlọ́run kọ́ wa ní ẹ̀kọ́ pé ká wà ní àwọn Ọlọ́run. Today, we are still going with the study. Lónìí yìí, a sì ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ náà. Saul was distressed. Saul was distressed and desired for God's help. À ń tẹ̀síwájú láti wo èyí tí ó wà wájú wa tí ń ṣe ìpọ́njú Sọ́ọ̀lù àti ìpòǹgbẹ fún ìrànlọ́wọ́ Ọlọ́run. We want to read 1 Samuel 28 verses 3 to 6. A fẹ́ kà láti inú ìkíni Sámúẹ́lì orí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ kẹta sí ẹsẹ̀ kẹfà.
1 Samuel 28, verses 3 to 6. Ìkíni Sámúẹ́lì orí kejì-dín-ní-ọgbọ̀n ẹsẹ̀ kẹta sí ẹsẹ̀ ìkẹfà. Now Samuel was dead, and all Israel had lamented him and buried him in Ramah, even in his own city. And Saul had put away those that had familiar spirits and the wizards out of the land. Sámúẹ́lì sì ti kú, gbogbo Ísírẹ́lì sì sọkún rẹ̀, wọ́n sì sìn ín ní Rámà ní ìlú rẹ̀. Sọ́ọ̀lù sì ti mú àwọn abókùsọ̀rọ̀ ọkùnrin àti àwọn abókùsọ̀rọ̀ obìnrin kúrò ní ilẹ̀ náà. And the Philistines gathered themselves together and came and pitched in Shunem. And Saul gathered all Israel together and they pitched in Gilboa. Àwọn Filistini sì kó ara wọn jọ, wọ́n wá, wọ́n sì dó sí Ṣúnẹ́mù. Sọ́ọ̀lù sì kó gbogbo Ísírẹ́lì jọ, wọ́n sì tẹ̀dó ní Gilboa. In verse 5, and when Saul saw the host of the Philistines, he was afraid, and his heart greatly trembled. Ẹsẹ̀ karùn-ún, nígbà tí Sọ́ọ̀lù sì rí ogun àwọn Filistini náà, òun sì bẹ̀rù, àyà rẹ̀ sì wárìrì gidigidi. And verse 6 says, and when Saul inquired of the Lord answered him not, neither by dreams, nor by Urim, nor by prophets. Ẹsẹ̀ kẹfà, nígbà tí Sọ́ọ̀lù sì béèrè lọ́dọ̀ Olúwa, Olúwa kò dá a lóhùn nípa àlá, nípa Úrímù tàbí nípa àwọn wòlíì. We discovered that when the Philistines came A ṣàkíyèsí nígbà tí àwọn ará Filistini dé to fight against Judah láti bá or Israel, Ísírẹ́lì jà. at the sight of the Philistines' army, Ní ìhà ti àwọn ọmọ ẹgbẹ́gun Filistini, at the sight when Saul saw the Philistines' army, nígbà tí Sọ́ọ̀lù tí ó fojú gọ́ni wọn tó rí àwọn ọmọ ẹgbẹ́gun Filistini, fear came upon him. ẹ̀rù bà á, He didn't know what to do. kò sì mọ ohun tó yẹ kí ó ṣe. Why? Kí ni èrèdí rẹ̀? Because the army of the Philistines outnumbered the army of Israel. Torí pé àwọn ọmọ ẹgbẹ́gun Filistini wọ́n pọ̀ púpọ̀ ní iye ju àwọn ọmọ ẹgbẹ́gun Ísírẹ́lì lọ. And in resources and in weapons, they outnumbered them. Pàápàá jùlọ nípa ohun ìjà wọn, ohun tí wọ́n ní àti iye tí wọ́n jẹ́, wọ́n pọ̀ púpọ̀ ju àwọn ọmọ Ísírẹ́lì lọ. So Saul didn't know what to do. Nítorí náà, Sọ́ọ̀lù ní kòríta yìí kò mọ ohun tó yẹ kó ṣe. He didn't know what to do. Kò tilẹ̀ mọ ohun tó yẹ kó ṣe. And that is why in verse 5 of that, the place we have just read said, and when Saul inquired, and when Saul saw the host of the Philistines, he was afraid, and his heart greatly trembled. Èyí ni èrèdí tí ẹsẹ̀ ìkarùn-ún ibi tí a kà ní sọ fún wa pé nígbà tí Sọ́ọ̀lù sì rí ogun àwọn Filistini náà, òun sì bẹ̀rù, àyà rẹ̀ sì wárìrì gidigidi. Can you at any time remember at times when you sleep at night and you begin to dream and you see heavy people surrounding you? You shout and shout and shout and the person near you couldn't even hear you. And you don't know what to do. It is because you have not known Christ and of course you don't know what to do. Ìjà lè rántí nígbà tí àwa náà bá wà nípò àyà ara wa tí à ń sùn tàbí tí a sì lálàá lójú àláyé a sì ń ja ìjà ti ẹ̀mí ṣùgbọ́n ẹni à ń kígbe sókè ẹni tó sì wà ní ẹ̀gbẹ́ wa bó ti wù ká kígbe tó ẹni yóò gbọ́ torí pé kí ni torí pé à ń fi ara wa jà ìjà wa àti pé Kristi Jésù wá láti gbè wá níjà. A life without Christ will be full of crisis. Ìgbé ayé tí kò sí Jésù Kristi níbẹ̀ dájúdájú á kún fún ìrèkèrúdò tó pọ̀. And that is a call for us today not to behave like Saul. Èyí yìí sì wá ní ìpè sí olúkúlùkù wa lónìí yìí pé kí àwa náà ká má ṣe hùwà bíi ti Sọ́ọ̀lù. Saul had been rejected by God. Ọlọ́run ti fúnra rẹ̀ kọ Sọ́ọ̀lù sí gẹ́gẹ́ bí Another ọba. person had been chosen instead of him. A sì ti yan ẹlòmíràn gẹ́gẹ́ bí ọba láti He had dípò rẹ̀. killed so very many prophets. Ó ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì. He had the prophets, some have run away with Urim and Ephod and whatever he could use to talk to God. Lórí èyí ẹlòmíràn sì ti gbé Úrímù àti Túmímù jáde èyí jẹ́ pé ó ti gbé sá lọ èyí tó yẹ pé wọ́n lè lò láti fi bá Ọlọ́run sọ̀rọ̀. Saul was in problems.
Sọ́ọ̀lù ó wà ní ìṣòro. God will deliver us from the problem in which you are right now in the name of Jesus. Olúwa yóò gbà wá là kúrò lọ́wọ́ gbogbo ìṣòro tí a wà ní orúkọ Jésù. And to be free from problem, we need to be hearing from God and serve Him with all our hearts and with our life. Kí a bá lè ní òmìnira kúrò ní àwọn wàhálà yìí, a nílò láti máa gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run àti nílò láti lè máa sìn ín. And one thing that Saul knew was that victory could only come his way by the help of God. Ohun kan tí Sọ́ọ̀lù túmọ̀ náà rí pé ìṣẹ́gun lè wá sí ojú ìjà tí ó ń jà nípasẹ̀ Ọlọ́run. The God of Israel. Èyí ni Ọlọ́run Ísírẹ́lì. However, Samuel, who ought to have prayed for him and to show him the way and the answer to these problems, had died. Bó tẹ̀ jẹ́ wípé Sámúẹ́lì ẹni tí ìbá jẹ́ olùrànlọ́wọ́ fún un, tí ìbá gbàdúrà kíákíá, tí ìbá sì rí ìdáhùn gbà ní kòríta yìí, ó ti kú. When we look at 1 Samuel chapter 7, Tá bá wo ìkíni Sámúẹ́lì orí ìkeje. 1 Samuel chapter 7, Ìkíni Sámúẹ́lì orí ìkeje. verses 8 to 10. Ẹsẹ̀ ìkẹjọ sí ẹsẹ̀ ìkẹwàá. And the children of Israel said to Samuel, cease not to cry unto the Lord our God for us, that he will save us out of the hand of the Philistines. Àwọn ọmọ Ísírẹ́lì sì wí fún Sámúẹ́lì pé má ṣe dákẹ́ àti máa ké pe Olúwa Ọlọ́run wa fún wa, yóò sì gbà wá lọ́wọ́ àwọn Fílístínì. And Samuel took his and offered it for a burnt offering wholly unto the Lord. Sámúẹ́lì sì mú ọ̀dọ́ àgùntàn kan tí ń mu ọmú, ó sì fi irú ọ̀tọ̀ọ̀tọ̀ ẹbọ sísun sí Ọlọ́run sí Olúwa. Sámúẹ́lì sì ké pe Olúwa fún Ísírẹ́lì, Olúwa sì dá a lẹ̀. Ẹsẹ̀ ìkẹwàá. And as Samuel was offering up the burnt offering, the Philistines drew near to battle against Israel. But the Lord thundered with great thunder on that day upon the Philistines and discomfited them, and they were smitten before Israel. Ẹsẹ̀ kẹwàá sọ wípé bí Sámúẹ́lì ti ń rú ẹbọ sísun náà lọ́wọ́, àwọn Fílístínì sì súnmọ́ Ísírẹ́lì láti bá wọn jà. Ṣùgbọ́n Olúwa sán àrá ńlá lọ́jọ́ náà sórí àwọn Fílístínì, ó sì dààmú wọn, ó sì pa wọ́n níwájú Ísírẹ́lì. And the same thing is repeated in 1 Samuel 28:3 that Samuel died. Èyí kan náà la tún ṣe àtúnsọ rẹ̀ nínú ìkíni Sámúẹ́lì orí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ kẹta wípé Sámúẹ́lì ó kú. Now Samuel was dead, and all Israel had lamented him and buried him in Ramah, even in his own city. And Saul had put away those that had familiar spirits and the wizards out of the land. Sámúẹ́lì sì ti kú, gbogbo Ísírẹ́lì sì sọkún rẹ̀, wọ́n sì sìn ín ní Rámà ní ìlú rẹ̀. Sọ́ọ̀lù sì ti mú àwọn abókùsọ̀rọ̀ ọkùnrin àti àwọn abókùsọ̀rọ̀ obìnrin kúrò ní ilẹ̀ náà. Now Samuel had been buried. Báyìí a ti sin Sámúẹ́lì. Saul had nobody to plead for him. Sọ́ọ̀lù kò ní ẹlòmíràn mọ́ tí yóò máa jẹ́ ìrànwọ́ fún un. All those with familiar spirits Gbogbo àwọn tó ní ẹ̀mí àìmọ́ and wizards, àti ẹ̀mí abókùsọ̀rọ̀. Saul had killed them out of that land. Sọ́ọ̀lù ti lé gbogbo wọn jáde kúrò ní orí ilẹ̀ náà. To the extent that he didn't want them because God had told him to do so, because he found it in the book of Leviticus and so on. Torí pé kíni? Torí pé Ọlọ́run ti paláṣẹ fún wọn láti ṣe bẹ́ẹ̀. Tí a bá wo èyí, a ó rí àkọọ́lẹ̀ rẹ̀ nínú ìwé Lẹ́fítíkù. When we look at Exodus 22, Tá a bá wo ìwé Ẹ́kísódù orí ìkejìléníogún. Exodus 22 verse 18, Ìwé Ẹ́kísódù orí ìkejìléníogún ẹsẹ̀ what kejìdínlógún. does God say about these witches and all others? Kí ni Ọlọ́run sọ nípa àwọn àjẹ́ yìí àti àwọn tó dàbí tiwọn? Exodus 22:18 says, thou shalt not suffer a witch to live. Ìwé Ẹ́kísódù orí kejìléníogún ẹsẹ̀ kejìdínlógún sọ wípé ìwọ kò gbọ́dọ̀ jẹ́ kí àjẹ́ kí ó wà láàyè. That is the commandment of God up to today. Èyí ni àṣẹ tọ́lọ́run pa ètò dúró títí di òní lónìí yìí. Because of our law now, you cannot say this is a witch and stone him. Torí pé ìfẹ́ ta wá ní sí wọn báyìí, àìsàn pé èyí ni àjẹ́, ẹ jẹ́ ká dá wọn sí ká má san wọ́n lòkúta pa. But while they are still witches and wizards, if they die, whatever church they go to, whether they say they are born again or not,
they will go to hell if they die without repentance. bó ti wù kí wọ́n jẹ́ àjẹ́ tó tàbí tí wọ́n jẹ́ oṣó tó ní ìjọkíjọ tí wọ́n bá ń lọ wọ́n lè máa pe ara wọn ní ọmọ Ọlọ́run pé àwọn ti yí padà ṣùgbọ́n tí wọ́n bá ti yí padà nítòótọ́ tí wọ́n kó sínú ẹ̀ṣẹ̀ wọn wọ́n ń lọ. Leviticus 19:31. ìwé lẹ́fítíkù orí ìkọkàndínlógún ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n. It says, regard not them that have familiar spirits, neither seek after wizards, to be defiled by them. I am the Lord your God. má ṣe yí padà tọ̀ àwọn tí ó ní ẹ̀mí èmèrè bẹ́ẹ̀ ni kí ẹ̀yin má sì ṣe wá àjẹkiri láti fi wọ́n bá ara yín jẹ́. Èmi ni Olúwa Ọlọ́run yín. We see so many people today, when they have a simple problem, they run to the witches and wizards. Ìjà wá rí báyìí lónìí yìí nígbà tí àwọn èèyàn bá ní ìṣòro kékeré díẹ̀ wọ́n ó sá lọ láti máa tọ̀ àwọn àjẹ́ àti àwọn oṣó èmèrè lọ. Very many general overseers will run to evil people like this to seek for power. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olùdásílẹ̀ jọ wọ́n ò máa lọ láti lọ bá àwọn ẹ̀mí belé yìí láti lọ gbàgbára lọ́wọ́ This wọn. is contrary to God's will. Èyí tako àgbékalẹ̀ ìfẹ́ Ọlọ́run. Once they do this, Ní kété tí wọ́n bá ti ń ṣe eléyìí, they have exchanged their God for wizardry. wọ́n ti mú Ọlọ́run wọn kúrò ní ipò tó yẹ kó wà, wọ́n ti sọ Ọlọ́run àjẹ́ di Ọlọ́run tiwọn. In Leviticus 20, verse 27, Nínú ìwé Lẹ́fítíkù orí 20 ẹsẹ̀ 17. a man also or woman that have a familiar spirit or that is a wizard shall surely be put to death. They shall stone them with stones. Their blood shall be upon them. Ọkùnrin tàbí obìnrin tí ó ní ẹ̀mí èmèrè tàbí tí ó jẹ́ àjẹ́ pípa ni kí a pa á, òkúta ni kí a fi sọ wọ́n pa, ẹ̀jẹ̀ wọn yóò wà ní orí wọn. As you are hearing and listening to me now, Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti ń gbọ́ mi tí ẹ sì ń wò mí báyìí, are you a witch? ṣé àjẹ́ ni wọ́n bí? A familiar spirited person? Tàbí o jẹ́ ẹni tí ó ní ẹ̀mí èmèrè lára? A wizard? Tàbí o jẹ́ èmèrè? God is saying today, Ọlọ́run sọ wípé yí padà lónìí, repent today. ronúpìwàdà lónìí. If nobody stones you, when you get to hell, you'll be stoned. Bí kò bá sí ẹnikẹ́ni tí ó sọ ọ́ òkúta pa lónìí yìí, nígbà tí o bá dé ọ̀run àpáàdì, a ó sọ ọ́ lókúta níbẹ̀. Deuteronomy chapter 10, chapter 18. Deuteronomy orí 10 ẹsẹ̀ 18. Deuteronomy chapter 18, verse 10 to 11. Ìwé Deuteronomy orí 18 ẹsẹ̀ 10. Listen to what the Bible says. Ẹ jẹ́ ká tẹ́tí sí ohun tí Bíbélì sọ. There shall not be found among you anyone that maketh his son or his daughter to pass through the fire, or that useth divination, or an observer of time, or an enchanter, or a witch. Kí a má rí nínú yín ẹnìkan tí ń mú ọmọ rẹ̀ ọkùnrin tàbí ọmọ rẹ̀ obìnrin la iná já, tàbí tí ó ń wòṣe wò, tàbí alákìíyèsí ìgbà, tàbí aláfọ̀ṣẹ, tàbí àjẹ́. Or a shaman, or a consulter with familiar spirits, or a wizard, or a necromancer. Tàbí olóògùn, tàbí abá iwin gbìmọ̀, tàbí oṣó, tàbí abókùlò. This is the injunction, and this is what God meant, and God has not changed his mind. So as Christians, if you are in one of these, completely disown them, repent, or else you will have yourself to blame at the end. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run, òun náà sì ni àgbékalẹ̀ tí Ọlọ́run fẹ́. Nítorí náà mo wá ń rọ̀ ọ́ báyìí tí ìwọ náà bá jẹ́ ẹ̀kọ́ lára wọn, jọ̀wọ́ jáwọ́ kúrò níbẹ̀, ronúpìwàdà kí o sì ṣe èyí tó yẹ. And the Bible was telling us that Paul or Saul took all of them, that these spirits, and killed them. He drove them away from the land. He didn't allow them to exist because he was following the instruction of God. Níbi tí a kà yí fìdí rẹ̀ múlẹ̀ nípa Sọ́ọ̀lù wípé ó mú gbogbo àwọn abókùsọ̀rọ̀ wọ̀nyí tó ní ẹ̀mí wọ̀nyí, ó lé gbogbo wọn jáde pátápátá àtọkùnrin àti obìnrin, torí pé kí ni ó ń tẹ̀lé àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run. Then Saul now was in problem. Báyìí Sọ́ọ̀lù, ìṣòro wá dé bá Sọ́ọ̀lù. Now he was impelled, he was forced to seek divine counsel. Báyìí ó wá ń wá ọ̀nà tipátipá láti wá èrò ti ènìyàn. And now
he ran to God to ask. Báyìí ó wá lọ sábà Ọlọ́run láti lè lọ béèrè. Like the first time he went, Bí the ti- Lord answered him not. bí ti ìgbà àkọ́kọ́ tí ó lọ láti lọ béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run kò dá a lóhùn. In 1 Samuel 14:37, Nínú ìkíni Sámúẹ́lì orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹtàdínlógójì. and Saul asked counsel of God, shall I go down after the Philistines? Wilt thou deliver them into the hand of Israel? But he answered him not that day. Sọ́ọ̀lù sì béèrè lọ́dọ̀ Ọlọ́run pé ṣé kí èmi kí ó sọ̀kalẹ̀ tọ̀ àwọn Filistini lọ bí? Ìwọ ó fi wọ́n lé Ísírẹ́lì lọ́wọ́ bí? Ṣùgbọ́n kò dá a lóhùn ní ọjọ́ The náà. first time he inquired from God, because at this time he had disobeyed God. God had rejected him. If you are not in consonant with God, you are in trouble. You need to get saved to know the heart and the will of God. Èyí ni ìgbà àkọ́kọ́ tí Sọ́ọ̀lù máa tọ̀ Ọlọ́run lọ láti lọ béèrè, ṣùgbọ́n ó ṣe ní láàánú pé Ọlọ́run kò dá a lóhùn. Mo wá ń sọ fún ọ báyìí tí ìwọ náà tí ò bá wà ní ìbámu pẹ̀lú àgbékalẹ̀ Ọlọ́run, dájúdájú Ọlọ́run á kọ̀ ìwọ náà sílẹ̀. And so in 1 Samuel 28 verse 6, Bákan náà nínú ìkíni Sámúẹ́lì 1 Samuel 28 verse 6, ìkíni Sámúẹ́lì orí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹfà. Saul did the same thing again. Sọ́ọ̀lù tí ṣe ohun tí a ń sọ yìí bákan náà níbẹ̀. By the first time that God didn't answer, he did not repent. Ní àkọ́kọ́ nígbà tí Ọlọ́run kò dá a lóhùn kò ronúpìwàdà. When you are living in sin, when you pray, God will not answer you. Ní ìgbà tí ìwọ bá ń gbé inú ẹ̀ṣẹ̀ tí o bá gba àdúrà, Ọlọ́run kì yóò dá ọ lóhùn. You are slapping God on the face when you are sinning, going contrary to his will, and you are asking something from him. Ètò túmọ̀ sí wípé nípa títíwọ́ bọ ẹ̀ṣẹ̀, òun fi ọwọ́ rẹ̀ gbá Ọlọ́run lójú, dájúdájú tó bá béèrè ohunkóhun lọ́wọ́ rẹ̀ kì yóò dá ọ lóhùn. And when Saul inquired of the Lord answered him not, neither by dreams, nor by Urim, nor by prophets. Nígbà tí Sọ́ọ̀lù sì béèrè lọ́dọ̀ Olúwa kò dá a lóhùn nípa àlá, nípa Úrímù tàbí nípa àwọn wòlíì. God knows the heart of everybody. Ọlọ́run mọkàn olúkúlùkù wa. God knows you. Ọlọ́run mọ̀ ọ́. He knows you. Ó mọ̀ ọ́. He knows how you are serving him. Ó sì mọ ọ̀nà tó ń gbà tó fi ń sin He òun knows Ọlọ́run. what you do secretly or openly. Ọlọ́run mọ ohun gbogbo tó ń ṣe níkọ̀kọ̀ àti èyí tí ò ń gbé ṣe ní gbangba. We need to note that it is a waste of time to go through a great deal of mechanical effort using your power to want to do something, pretending to be serving God when you are not serving God. Ó yẹ kí a mọ̀ wípé fífi àkókò ṣòfò ní láti ṣe iṣẹ́ lọ́pọ̀lọpọ̀ láti rí ojú Ọlọ́run pẹ̀lú ìṣọ̀tẹ̀ sí nínú ọkàn wa. You can't be rebelling against God and want to see his face. O ò lè máa ṣe ìṣọ̀tẹ̀ sí Ọlọ́run kí o sì fẹ́ rí ojú Ọlọ́run. You are wasting your time. Ò ń fi àkókò rẹ ṣòfò. You are wasting your time. Ò ń fi àkókò rẹ ṣòfò. This is not God's will. Èyí kì í ṣe ìfẹ́ Ọlọ́run. And so that's why we see in Proverbs chapter 1, Èrèdí yìí a ṣe sọ wípé nínú ìwé òwe orí ìkíní. verse 24. Ẹsẹ̀ ìkẹrìnléníogún. Proverbs 1:24. Ìwé òwe orí ìkíní ẹsẹ̀ ìkẹrìnléníogún. We have some verses to read there. Because I have called and you refused. I have stretched out my hand and no man regarded. A ní àwọn ẹsẹ̀ Bíbélì tá a fẹ́ kà yìí bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkẹrìnléníogún. Nítorí tí èmi pè tí ẹ̀yin sì kọ̀ tí èmi na ọwọ́ mi tí ẹnìkan kò sì kà á sí. But you have said at naught all my counsel and will none of my reproof. Ṣùgbọ́n ẹ̀yin ti ṣá gbogbo àmọ̀ràn mi tì, ẹ̀yin kò sì fẹ́ ìbáwí mi. If you don't listen to what God says, how then do you want him to answer you? Tí ìwọ ò bá fetí sílẹ̀ sí ohun tí Ọlọ́run sọ, báwo wá gan ni Ọlọ́run yóò ṣe dáwọ́ náà lóhùn. Verse 26 says, I also will laugh at your calamity. I will mock when your fear cometh. Ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n sọ wípé èmi pẹ̀lú ó rẹ́rìn-ín ìdààmú yín, èmi ó ṣe ẹ̀fẹ̀ nígbà tí ìbẹ̀rù yín bá dé. And in verse 27 says, when your fear cometh as desolation, and your destruction cometh as a wild wind,
when distress and anguish cometh upon you. Ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n sọ wípé nígbà tí ìbẹ̀rù yín bá dé bí ìjì àti ìdààmú yín bí àfẹ̀yíká ìjì nígbà tí wàhálà àti ìpọ́njú bá dé sí yín. Then shall they call upon me, out I will not answer. They shall seek me early, but they shall not find me. Nígbà náà ni ẹ̀yin ó ké pè mí ṣùgbọ́n èmi kì yóò dáhùn. Wọn ó ṣàfẹ́rí mi ní kùtùkùtù ṣùgbọ́n wọn kì yóò rí mi. For that they hated knowledge and did not choose the fear of the Lord. Nítorí tí wọ́n kórìíra ìmọ̀, wọn kò sì yan ìbẹ̀rù Olúwa. And verse 30 says, they would none of my counsel, they despise all my reproof. Ẹsẹ̀ gbọ̀n sọ wípé wọn kò fẹ́ ìmọ̀ràn mi, wọ́n gan gbogbo ìbáwí mi. And verse 31 says, therefore shall they eat of the fruit of their own way and be filled with their own devices. Ẹsẹ̀ kọkànléníọgbọ̀n. Nítorí náà ni wọn ó ṣe máa jẹ nínú èrè ìwà ara wọn, wọn ó sì kún fún ìmọ̀kímọ̀ wọn. Verse 32 says, for the turning away of the simple shall slay them, and the prosperity of fools shall destroy them. Ẹsẹ̀ kejìléníọgbọ̀n sọ wípé nítorí pé ìrora àwọn aláìmọ̀kan yóò pa wọ́n àti àlàáfíà àwọn aṣiwèrè ni yóò pa wọ́n run. The last verse is 33, but whoso hearkeneth unto me shall dwell safely and shall be quiet from fear of evil. Ẹsẹ̀ ìkẹtàlélọ́gbọ̀n tí ń ṣe ẹsẹ̀ tó kẹ́yìn sọ wípé ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá fetí sí mi yóò máa gbé láì léwu, yóò sì forí balẹ̀ kúrò, yóò sì farabalẹ̀ kúrò nínú ìbẹ̀rù ibi. Can you hear what God says in where we have just read? Ìjẹ́ a gbọ́ ohun tí Ọlọ́run sọ níbi tá a ṣẹ̀ṣẹ̀ kà yìí. It is the fear of God that will make you to have what you ask from God. Ó jẹ́ ìbẹ̀rù Ọlọ́run lájẹ́ kí o rí ohun tó ń béèrè gbà lọ́wọ́ Ọlọ́run. Mechanical effort, going to the church, leaving the church, going to another sinful desire, adultery, fornication, and so on. These are mechanical effort, will not give you anything. Àwọn ipá ara wa tàbí ọgbọ́n orí ara wa, yíya ilé sílé àbí ya ìjọ sí ìjọ, àwọn wọ̀nyí kò lè ràn wá lọ́wọ́, kò sì lè gbà wá. So God wants us to change. Nítorí náà Ọlọ́run fẹ́ kí a ronúpìwàdà. He wants us to change. Ọlọ́run fẹ́ kí a yí padà. He wants us to change. Ọlọ́run fẹ́ kí a yí padà. He wants us to change. Ọlọ́run fẹ́ kí a yí padà. I pray the spirit of total change will come upon us in Jesus' name. Mo gbàdúrà pé oore ọ̀fẹ́ àti ẹ̀mí ìyípadà pátápátá yóò bà lé wa ní orúkọ Jésù. And I pray that the glory of God will shine upon our lives in Jesus' name. Mo ti gbàdúrà pé ògo Ọlọ́run alààyè á bà lé wa lórí ní orúkọ Jésù. In Jesus' name I pray. Ní orúkọ Jésù Kristi ni mo ti gbàdúrà. We will continue. A máa tẹ̀síwájú. In Isaiah 59 verses 1 and 2. Nínú ìwé Àìsáyà orí ìkọkàndínlọ́gọ́ta, ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kìíní àti ẹsẹ̀ ìkejì. Isaiah 59 verses 1 and 2. Ìwé Àìsáyà orí ìkọkàndínlọ́gọ́ta, ẹsẹ̀ ìkíní àti ẹsẹ̀ ìkejì. Ó kà báyìí wípé kíyèsí ọwọ́ Olúwa kò kúrú láti gbani, bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo tí kì yóò fi gbọ́, ṣùgbọ́n àìṣedéédéé yín ni ó yà yín kúrò lọ́dọ̀ Ọlọ́run yín, àti ẹ̀ṣẹ̀ yín ni ó pa ojú rẹ̀ mọ́ kúrò lọ́dọ̀ yín tí òun kì yóò fi gbọ́. The ears of God are open even to our prayers. Etí Ọlọ́run ó ṣí sílẹ̀ sí àwọn ẹ̀bẹ̀ àdúrà wa. And his eyes also could see us. Bákan náà ojú rẹ̀ ó lè rí wa gbangba. So that anything we ask is ready to give us. Nítorí náà ohunkóhun tá a bá béèrè lọ́wọ́ rẹ̀ ó ṣetán láti ṣe é fún wa. Behold, the Lord's hand is not shortened, that it cannot save, neither his ear heavy, that it cannot hear. Kíyèsí ọwọ́ Olúwa kò kúrú láti gbani, bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo tí kì yóò fi gbọ́. But the Bible says, but your iniquities have separated you from God,
ṣùgbọ́n àìṣedéédé yín ni ó yà yín kúrò lọ́dọ̀ Ọlọ́run so yín. that God will not hear or listen. Èyí náà ni pé kí Ọlọ́run bàbá gbọ́ tàbí bàbá tẹ́tí sí So yín. we need to repent Nítorí náà a nílò kí a ronúpìwàdà and change kí a sì yí padà. and allow God to talk to us. Kí a sì gba Ọlọ́run láàyè láti bá wa sọ̀rọ̀. In Matthew chapter 15, verse 7, Nínú ìwé Matthew orí ìkarùndínlógún ẹsẹ̀ ìkeje. hypocrites, Isaiah prophesied correctly about you when he said, Ẹsẹ̀ kejì sọ wípé ẹ̀yin àgàbàǹgebè, òtítọ́ ni Àìsáyà sọ tẹ́lẹ̀ nípa ti yín pé. Ibẹ̀ náà ló wà. Ó tún wà mẹ́sàn-án. Ibẹ̀ náà ló wà. These people honor me with their lips, but their heart is far from me. Àwọn ènìyàn yìí ń fi ètè wọn súnmọ́ mi, wọ́n sì ń fi ètè wọn bọlá fún mi, ṣùgbọ́n ọkàn wọn jìnnà sí mi. They worship me in vain, teaching as doctrines the commands of men. Ṣùgbọ́n lásán ni wọ́n ń tẹríba fún mi, nítorí tí wọ́n ń fi òfin ènìyàn kọ́ni fún ẹ̀kọ́. We have seen exactly what the Bible tells us here, A lè rí ọ̀kánkán gan ohun tí Ọlọ́run bá wa sọ níhìn yìí. that we should not stand as hypocrites. Wípé káwa náà ká má ṣe dúró ní ipò àgàbàgebè ènìyàn. God has an ear Ọlọ́run ní etí, and he has the mouth to talk. Ọlọ́run sì ní ẹnu láti fi sọ̀rọ̀. He has the reasoning to hear, Ọlọ́run sì ní etí láti fi gbọ́. but sins disturb him from hearing us. Ṣùgbọ́n àwọn ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn ló ń dí i lọ́wọ́ láti lè máa gbọ́ àwọn ènìyàn. To hear from God, Láti lè gbọ́ ohùn Ọlọ́run. the only right thing to do is to humbly return to him. Ohun gan tí ó tọ́ fún ọ láti ṣe òun náà ni pé ká mú ara wa lọ sí ipò ìrẹ̀lẹ̀ kí a sì padà sí ọ̀dọ̀ rẹ̀. Acknowledge our sins Kí a sì káàánú fún àwọn ẹ̀ṣẹ̀ wa. and beg for forgiveness. Kí a sì bẹ̀bẹ̀ fún ìdáríjì. And beg for forgiveness. Kí a sì bẹ̀bẹ̀ fún ìdáríjì. This is the only way we can do anything with God. Ọ̀nà kan ṣoṣo leléyìí tí a lè gbà láti ṣe ohun papọ̀ pẹ̀lú Ọlọ́run. In Psalm 32 verse 5, Nínú ìwé orin Dáfídì orí ìkejìléníọgbọ̀n ẹsẹ̀ karùn-ún. Psalm 32 verse 5, Ìwé orin Dáfídì orí ìkejìléníọgbọ̀n ẹsẹ̀ ìkarùn-ún. I have acknowledged my sin unto thee, and my iniquity have I not hid. I said, I will confess my transgressions unto the Lord, and thou forgivest the iniquity of my sin. Selah. Èmi jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi fún ọ, àti ẹ̀ṣẹ̀ mi ni èmi kò sì fi pamọ́. Èmi wí pé èmi ó jẹ́wọ́ ìrékọjá mi fún Olúwa. Ìwọ sì darí ẹ̀bi ẹ̀ṣẹ̀ mi jì. In the same Psalm, Psalm 51 verse 3, A sì ń wo ìwé orin Dáfídì yìí náà nínú ìwé orin Dáfídì orí kọkànléníàádọ́ta ẹsẹ̀ kẹta. for I acknowledge my transgressions, and my sin is ever before me. Nítorí tí mo jẹ́wọ́ ìrékọjá mi, nígbà gbogbo ni ẹ̀ṣẹ̀ mi sì ń bẹ níwájú mi. In Jeremiah chapter 3, verses 13 to 14, Nínú ìwé Jeremiah orí kẹta ẹsẹ̀ kẹtàlá títí dé ẹsẹ̀ kẹrìnlá. the Bible says, only acknowledge thy iniquity, thou hast transgressed against the Lord thy God, and hast scattered thy ways, even to the strangers under every green tree, and ye have not obeyed my voice, says the Lord. Ṣáà jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ pé ìwọ ti ṣẹ̀ sí Olúwa Ọlọ́run rẹ, àti pé o sì tú ara rẹ sílẹ̀ fò lábẹ́ igi tútù gbogbo, àti pé ẹ̀yin kò gba ohùn mi gbọ́, ni Olúwa wí. Turn, O backsliding children, said the Lord, for I am married unto you, and I will take you one of a city
and two of a family, and I will bring you to Zion. Padà ẹ̀yin apẹ̀yìndà ọmọ ni Olúwa wí, nítorí èmi gbé yín ní ìyàwó, èmi ó sì mú yín ọ̀kan nínú ìlú kan àti méjì nínú ìdílé kan, èmi ó sì mú yín wá sí Síónì. John 9:31. Ìwé Jòhánù orí ìkẹsàn-án ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n. How we know that God heareth not sinners. But if any man be a worshipper of God, and doeth his will, him he heareth. Àwa mọ̀ pé Ọlọ́run kì í gbọ́ ti ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n bí ẹnìkan bá ṣe olùfọkànsìn sí Ọlọ́run, tí ó bá sì ń ṣe ìfẹ́ rẹ̀, òun ni ó gbọ́ tirẹ̀. And also in that John 15:7. Bákan náà nínú ìwé Jòhánù orí karùndínlógún ẹsẹ̀ ìkeje. If ye abide in me, and my words abide in you, ye shall ask what ye will, and it shall be done unto you. Bí ẹ̀yin bá ń gbé inú mi, tí ọ̀rọ̀ mi bá sì ń gbé inú yín, ẹ ó béèrè ohunkóhun tí ẹ bá fẹ́, a ó sì ṣe é fún yín. And the Bible is not silent about the position of sinners. Bákan náà, Bíbélì ò dákẹ́ nípa ipò tí àwọn ẹlẹ́ṣẹ̀ gbé wà. And I want you to take this action. Mo sì wá fẹ́ kí o fi eléyìí kó fi ṣe ọ̀rọ̀ ṣe. An action here. Ètò jẹ́ kókó ọ̀rọ̀ níhìn yìí. As recorded by Isaiah. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láti ọwọ́ Àìsáyà. Isaiah chapter 3:11. Ìwé Àìsáyà orí ìkẹta ẹsẹ̀ ìkọkànlá. It says, woe unto the wicked. It shall be ill with him, for the reward of his hands shall be given him. Ẹsẹ̀ kọkànlá sọ wípé ègbé ni fún ènìyàn búburú, yóò burú fún un, nítorí èrè iṣẹ́ ọwọ́ rẹ̀ ni a ó fi fún un. We can see now from the life of Saul, he was confused. A lè rí báyìí pé nínú ìgbé ayé Sọ́ọ̀lù ọkàn rẹ̀ dàrú. He didn't know what to do. Kò sì mọ ohun tí ó tọ́ kí ó ṣe. He did not repent. Kò sì ronúpìwàdà. He did not seek God. Kò sì wá ojú Ọlọ́run. Then we will see in the next Bible study, what did he do? Báyìí nínú ẹ̀kọ́ Bíbélì èyí tí ó ń bọ̀, a máa wo ohun tí ó ṣe. What became of him? Ohun tó jẹ́ àbájáde iṣẹ́ rẹ̀. But what God wants us to do is to repent. Ṣùgbọ́n ohun tí Ọlọ́run fẹ́ kí a ṣe náà ni pé kí a ronúpìwàdà. If we are in distress. Tí ìwọ náà bá wà ní If we are in àìlèbalọ́kàn. difficulty. Tí ìwọ náà bá wà ní wàhálà. If there is any problem in our lives. Tàbí wàhálà kankan lọ́kàn òjọ̀kan wà ní ayé rẹ̀. If somebody offends us, we need to go and beg him and make restitution. Bí ẹnikẹ́ni bá ṣẹ̀ ọ́, jọ̀ọ́ lọ bá bẹ́ẹ̀ kí o sì ṣe àtúnṣe. And it is on this basis that God will hear you and he will hear us and will forgive and begin to hear us. Kó sì mọ̀ wípé lórí àwọn nǹkan wọ̀nyí ni Ọlọ́run yóò gbọ́ títì rẹ àti pé yóò tẹ̀síwájú láti máa gbọ́ gbogbo ọ̀rọ̀ wa. Let us pray. Ẹ jẹ́ kí a gba àdúrà. Our Father, we thank you for what you have just learned from the life of King Saul. Bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ yín fún ohun tí a ṣẹ̀ṣẹ̀ kọ́ ní ẹ̀kọ́ tán nípa ìgbé ayé Sọ́ọ̀lù. Saul was a king, Sọ́ọ̀lù jẹ́ ọba chosen by God. tí a yàn láti ọwọ́ Ọlọ́run. Because God told Samuel to choose him as king, the first king in Israel. Torí pé Ọlọ́run sọ fún Sámúẹ́lì pé kí ó yan Sọ́ọ̀lù lọ́ba tí í ṣe ọba àkọ́kọ́ ní Ísírẹ́lì. But then, Ṣùgbọ́n síbẹ̀, he did not follow the precepts of you, God. kò tẹ̀lé ìlànà Ọlọ́run ní ìsìnṣẹ́ ń tẹ̀lé. And so as a result of that, Látàrí èyí, he started disobeying. ó bẹ̀ sí í ṣe àìgbọ́ràn ní ọ̀nà púpọ̀. Every spirit of disobedience in our lives, I pray, Lord, that you completely remove in the name of Jesus. Mo gbàdúrà pé gbogbo ẹ̀mí àìgbọ́ràn nínú ayé wa kẹ́ jọ̀wọ́ kẹ́ fà á tún ti gbogbo lórúkọ Jésù. The first sin that occurred in the world from Adam and Eve was the sin of disobedience. Ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ tí ó kọ́kọ́ farahàn ní ìṣẹ̀wáṣẹ̀ ayé òun náà ni ó ṣẹlẹ̀ láàrin Ádámù àti Éfà tí í ṣe ẹ̀ṣẹ̀ àìgbọ́ràn. Disobedience leads to damnation. Ẹ̀ṣẹ̀ àìgbọ́ràn òun náà ni ó máa ń mú àbájáde ikú wá. Disobedience leads to offending God.
ìṣíṣe ẹ̀ṣẹ̀ àìgbọ́ràn ló máa ń mú kí a ṣe Ọlọ́run. And disobedience makes one to lose important things here on earth and in heaven. Àìgbọ́ràn ṣíṣe bákan náà ó máa mú kéèyàn kó pàdánù ohun tó ṣe iyebíye ní ayé àti ní ọ̀run. Make us to restitute our lives with you at any time in the name of Jesus. Ẹ ràn wá lọ́wọ́ láti lè ṣe àtúnṣe ọ̀nà wa níwájú rẹ àti níwájú gbogbo ọ̀nà wa. There are people that are in distress right now. Mo gbàdúrà fún gbogbo àwọn èèyàn tí wọ́n wà ní àìlèbàlẹ̀ ọkàn Let them báyìí. examine themselves. Jẹ́ kí wọ́n lè yẹ ara wọn wò. Where sins are dominating, Níbi tí ẹ̀ṣẹ̀ ti ń gbàjọba, let them repent of their sins and turn to you. jẹ́ kí wọ́n ronúpìwàdà kán sì yí padà sí ọ. Because some places we have read said God will not hear even the voice of sinners. Torí pé níbi àwọn àkọọ́lẹ̀ ibi tá a ti kà sọ fún wa wípé Ọlọ́run kì yóò tẹ́tí sí ohùn ẹ̀bẹ̀ àwọn ẹlẹ́ṣẹ̀. There and then, the enemy will not be able to touch them once they have turned to you. Nígbà tí àwọn wọ̀nyí bá ti yí padà sí ọ, àwọn ọ̀tá wọ̀nyí lè ní agbára láti lè fọwọ́ kàn án. Thank you, Father, for having taught us. A dúpẹ́ torí pé ẹ ti kọ́ wa. Thank you for having told us what to do. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ ti sọ fún wa ohun tí ẹ fẹ́ kí a ṣe. Thank you because we have seen examples in the scriptures of what they did and did not profit them, especially Saul. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ ti ṣe ojú wa sí àwọn àpẹẹrẹ nínú Bíbélì pàápàá nípa ìgbé ayé Sọ́ọ̀lù èyí tó dáwọ́lé ohun tí kò yọrí nínú rẹ̀. In Jesus' mighty name we pray. Ní orúkọ ńlá ti Jésù alágbára láti gba àdúrà. Amen. Àmín.